Mama dey now. Eh da wado. Eh tell you dey baje. Enja lo. Ah. Da se pass ju ni tin ya. A tin slow ju. Ayo e se tin lo yo. Ibi ta nlo re o. Brother Shina China, collect your money back from this realtor. Oh God, brother Shina, mo mo ti mo so. E ti mo lo last time. Money, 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 rin. Mo fe ti le meta. E ma nu ni daddy. E meta na bi ko. Mo le meta ni. Brother Shina, e gbo wo yin pada. Oh God, bora te church account mo. Daddy ejo e ma da o, me bi da o pada. Tutu ti ni gba promotion. Be mi so mo ni church account abi gan da mo. Account. Church o lacant. Se mi wan go. Awon le ni mi de pe tin yo. Oya, gbera, gbera. Gbera mo gbo mi abi gan da mo. 20. Mo n bo da. 20. E ma e ki sha ko. Je call your account there. 40. Come on. 90. Ko mo ma mu wa ni ni. No. Mo mi pada. You take care. Church member mi ni. Ma ti ti. Mo wa nu. No. Send away pada si. Collect your money there. 40. 90. 94. 90. 11. 11. Show ti wale. Oh, to Wale Dazzy. Dazzy, y'all love to Wale. Ah, Ibo Le. Ibo Le. Western it up, Re. Ibo Le Le. Western it up, Re now. Ah, di Nebe. Then, sir. Wonderful, wonderful. Shebelele, this is the place. But I see no shine now. Transfer that money back to this realtor. And transfer, what is the name of this estate? Western Itop Estate. Ibonibi, what? Is at Ikolaro, Dalagbado, Lagos. Agbo Lagos. Lagbomi. Elon is a 5.7 million. Edele, she down payment of 3 million. Okay. Elegbaja, Fani, promo ta run yi. Promo? Ben. Ibe alo ma end. 14th of October. October? Lo ma end. But I see no shine now. Share to this end. That don't load. Ah. I must confess, this is beautiful. This is beautiful. Multi lock different places, but I must confess to you, a live beautiful, sir. Huh? Developed by Zealous, Owls, and Property. I love you. Give it to me. Give it to me. Give it to me. Mo fẹ́ bọ̀wọ́ ẹ̀jẹ̀. Have you transferred the money? Actually, ìfò mi ti kú láti bẹ̀rẹ̀ sàn. O ti kú láti bẹ̀rẹ̀? Mo kàn ń dá mi láàmú. Ẹ̀ ń dá mi láàmú. Bọ́dà Ṣínà Ṣáínà, ẹ ti ṣìnà. Àbí gan, ẹ lẹ́ẹ̀ ṣìnà. Màálù Ṣínà, ẹ bá gbà. Màálù Ṣínà, lálẹ́ mi, lálẹ́ ọwọ́ mi. Ṣínà, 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 Ṣínà